Turaki di alága àpapọ̀ ẹgbẹ́ PDP ó ṣèlérí àyípadà rere fẹ́gbẹ́ náà. Alága tuntun fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party lórílẹ̀‐èdè yìí Kabiru Turaki ti fi dá àwọn ọmọ ẹgbẹ́ àti olólùfẹ́ ẹgbẹ́ náà lójú pé ìyànsípò òun yóò mú àyípadà rere bá ẹgbẹ́ náà tí òun gbogbo yóò sì bẹ̀rẹ̀ sí lọ létòlétò. Ó ní ìgbà ọ̀tún ti dé, àsìkò ọ̀tún sì la wà yìí. Nínú ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tí wọ́n yàn án sípò tán níbi ìpàdé àpapọ̀ ẹgbẹ́ PDP nílùú Ìbàdàn tí í ṣe olúùlú ìpínlẹ̀ Ọ̀yọ́ yìí jẹ́ èyí tó pè fún ìgboyà àti ọgbọ́n púpọ̀. Ó wáá fi dá àwọn ọmọ ẹgbẹ́ lójú pé òun ò ní já wọn kulẹ̀ nínú ojúṣe òun. Mínísítà tẹ́lẹ̀ rí fún ọ̀rọ̀ iṣẹ́ àkànṣe sọ pé kò ní pẹ́ bẹ́ẹ̀ ni kò ní jìnnà táwọn yóò fi gbogbo ìwé lé gbogbo àwọn ọmọ olóyè ẹgbẹ́ tuntun ọ̀hún lọ́wọ́ kí wọ́n lè bẹ̀rẹ̀ iṣẹ́ ní pẹrẹwu. Turaki fi kún ọ̀rọ̀ rẹ̀ pé àwọn kò ní fojú tẹ́ńbẹ́lú àǹfààní láti darí ẹgbẹ́ òṣèlú PDP. Ìfẹ́ àwọn aráàlú sì làwọn yóò ṣe.